بالفيدي امام الرسل يا نيم الولي يا رفيع القدر يا مولاي زال تفن يفي غير من يرقى سماء المجد في آسنا الركوي يا سليمان إمامي زادك الرحمن فيضا dogowu e abaya re olohun tin je taranse aranse re olohun oba lo wisa baya fun mi lo se ri dai pe ki mo fi bora ara mo mo beida ajaba li min kaza awa basharun ni anta hako la mi zila ka khalikan zeidi fadara tabu owo school omo owo ile iwo tun obirin omo bere owo nje sa ani jeun lo ba gba na o ri ba fe ah yo ni la wa fi ni jeun olohun ba yin san ni e lo wa ba se jeun o je sa ni jeun ni olohun ba yin san gbogbo pese yin a sa jeun nu le pada wa ma ali islam wa najahu ali islam wa najahu solusa akoko ni to ba pade wahala lona giga ko wa giga lo asabatu wal asmul wati al asimu al wati al wati atmul wati does mean pe obodo determine yan pe strong mind di godo wa fun o ke ti bo kan se roni je ta ba n wa giga bi ko damure dada kete bo ti roni pe ta ba se ele lori lola ko si ruran na jawu na laye kodà lọjọ náà sì torí ẹkọ ọdún la fi kó sí wàhálà ọgbọn ìjọba ẹkọ ọdún ọjọ kan pé ẹkọ ọdún nàìjà wà náà nù ọgbọn ìjọ. nítorí ẹkọ ọdún la fi kó sí wàhálà ọgbọn ìjọ nàìjà wù náà láti wà lọ pé ah ẹkọ ọdún o nàìjà wù ni. Nàìjà ò lọ wá lọ pé ẹ káàbọ̀ ájì àdàlájì kókò rẹ̀ ó padà kókò ní lágbájá kó di àlájì kókò ní lágbájá kó di àlájà wá wọ àkọ́bá wá wọ àwọn àṣòro. wọ́tàdìyà kódà lómi ò lè dé akọjọ́ kú síbẹ̀ ni nítorí jọ́ títí ń bẹ láyé ìyọ̀jẹ́rí bẹ̀tọ́ ní láti sin lọ́hún àwọn agent tó fẹ́ kó lò serious wọ́n kódà airport ẹ̀ fún ọ̀jẹ́ adọ̀hún bẹ́ẹ̀dì tí ó sùn lé ẹ̀wọ̀n lọ gbé fún wọn ni wọn máa sùn ó lè wàá jẹ́lé tí wọ́n gbà fún orí òkè ni kọ̀fà kéré á wá fi stress á máa fà wọ́n sàfẹ́ dálájì yìí náà ni wọ́n sàfẹ́ dálájì yìí náà ni yóò stress yìí ń lọ yóò wá kó ń bẹ́ẹ̀ wọ́n ní o ẹ lọ àràfà lọ́lẹ̀ o ẹ bá kó ń bẹ́ẹ̀ ó di mí náà ó di ọjọ́ mẹ́rin kò lè wẹ̀ gbádùn kò lè sùn gbádùn kò sóúnjẹ gbádùn. Millions èèyàn ẹ fẹ́ sàṣeyọ oríjọ kan ṣoṣo omi ngba ti o fi se gbogbo wahala yan pada simaka won o tun pada simaka pe pa na le lola ọsẹ meji ọsẹ mẹta owo ti tan nigba abari powo tan awon ole tan ma won ni e lo lola won lo da won si airport ni jeda won mara re ibe lolumi tan si kee ti po fe tan amara re o gbe mo awon to pade lona ni nini akobat wọ́n tàbí yàtọ̀ àmọ́ tó bá fèsì gbogbo ẹ̀ náà tọrọ pẹ̀lú ìdààmú pé mọ́sáfẹ́ dára jìnnà ni tó tẹ̀ stáǹdì pé rárá ọ̀gá mọ́tò jábọ̀ omi ò rìn láti mìíràn bí jámúra ni ṣé mọ́sálífà pé mọ́tò lọ́fẹ́ rí ibo ni lọ ọ̀fẹ́ dára jì nàìjà ò ti bẹ̀rù ni ẹ pé ọkà fẹ́ dára jì ya ẹkọ oríire o ìjọba ń ṣàjọ ọyọ ni ọmọ adúmẹlómi náà bí kó lọ lónìí kó sì dé láàárọ là á kó rọrùn bẹẹ. jẹ́kọ̀ rọrùn bẹ́ẹ̀ gbogbo wàhálà téèyàn kò téèyàn bá lọ sáájì bíi kan kámọ́tò kankan gbogbo ẹ̀ wọn lọ lọ bí kan lọ mìíràn lọ sí tìyára gbogbo ẹ̀ nítorí kò lè dára jù náà ni. nàìjíríà ò ti bẹ̀yàn nìyẹn bó ṣe wó kéré máa ń àṣeyọrí kan lọ ń wá lọ síbẹ̀ ní solusa yẹn ni pé tó o bá fẹ́ ṣàṣeyọrí ohun ọ gbọ́dọ̀ stand ọ̀dẹ̀ gbọ́dọ̀ wà determine.
lo fi le debe ohun lo wa fi ja si pe ngba to ja si pe iti wa npe ni hasimu ohun ni pe ki yo ditami ko ni strong mind ni wa npe ni hasimu ohun ni o wa je ka lo sodo awon ulule hasimi ni na rosuni Ebe awon ulule asimi ulule asimi mina rusuli awon ulule asimi mina rusuli ulule asimi na awon fa wa fe treat awon fa fe so pa awon wo ni ulule asimi to awon nabi olohun 124,000 ni won wa yo awon 5 pere nu won na eleyi ni ulule asimi mina rusuli ah sa yo ko ni asimu ni o wa di pe toro ba ti wa da ba hun omo bo ba je ni ti wa se na soro o wa gbadu awon oni mimo awon oni won wa bo ti be awon ko ni rara gbogbo won ni olule asimi mina rosuli idi ti wa ni awon ni mami lo ti wa di pe ah ko ni ye gbogbo won nitori awon ma keun ni si ka ko wa ba won yen ju be hun na pe man hum ulul asimi pe tan won pe ni ulul asimi asimu asimu tan wi idamuri ni won pe ni asimu olohun wa ninu awon 124,000 awon marun pere lohun ri pe idamuri won ni agbara ebe awon marun yo won ni strong mind tawon yo ko ni now ki wa ni arqan wa fe soro yi pe qala ta'ala fi suratil ahqaf olohun wa so bayi pe فَاصْبِرِ كَمَا صَبَرَ أُولُو الْعَزْمِ مِنَ الرُّسُلِ وَلَا تَسْتَعْجِلْ لَهُمْ كَأَنَّهُمْ يَوْمَ يَرَوْنَ مَا يُوعَدُونَ لَمْ يَلْبَثُوا إِلَّا سَاعَةً مِّن نَّهَارٍ o gbe fasibiri wa kama so bara wule la asmi fasibiri da do loto azesu ru ni kan yanju nkan determination du lo allah ko determine oju suru lo o le re suru re ama to ba determine pe ba so si di na ni bi suru ba fe pin strong mind to ti ni hun yo ma fun laki o ti koko bu fasibiri wa fasibir kama sabara ulul asmi mina rusul aje ke se gbogbo suru ni so fun ama suru kan be ti o le mo de bi ton lo suru ti mo fo yo se kama sabara ulul asmi mina rusul iru suru ama ulul asmi ni mo fe ko se mina rusuli yin ati tuma si pe ke se gbogbo won nitori pe o ri pọlọ n fúnra rọ lọ́n gbà tó fẹ́ yanjú ẹ̀ nísìn mina rusuli ọlọ́wọ̀n tiẹ̀ sọ̀rọ̀ àwọn abiyahu tọ́ra abiyahu ní 124,000 ni wọ́n 313 rusuli inú rusuli lọ́lọ́wọ́n sọ ọlọ́wọ́n ọ̀rọ̀ àwọn abiyahu tẹ̀ gbàgbé àwọn ọ̀tàwọn eléwu ti pẹ́ àwọn rusulu ni pé mina rusuli nínú àwọn òjíṣẹ́ àwọn inú àwọn olúlé á sí nínú àwọn òjíṣẹ́ mi abu wọn ni mo fi ọjọ́ ọgbọ̀rọ̀ kan ju sọ mọ̀ pé ọ́fẹ́sì tẹ̀síìrì wà síbírí tó sọ fún yẹn ọ́fẹ́sì tẹ̀síìrì rẹ̀ ó tún ọ́ndà ẹ̀bẹ̀ wọn fẹ́ sọ tí ń jẹ́ determination fún pé látẹ̀sítàjìláhùn that means yi pe ma kan ju ya fun won suru ti mo fi o se ni pe ase gbogbo e da ti ba kan ju ya fun jo re koni sase yori kokomo allah ye de gbogbo e da ti ma kan ju ya fun jo re ko le sase yori
Olorun ti fi hanu pe mi na farada fun won mo fi rinu yin. Ma hana o. Bo bi wo se hana n bo lo n ba ha be ni ko ni ko enikan lori le. Ye ma ha ina bi wa te ha na bi Olorun ba ha bi ma ha be ko ni ko enikan ni ori le. Ma kaju mo ya wa fun wa ma kaju bere ya fun wa. Kana o ya ma ya ro. ما يوعدون لم يلبسوا إلا ساعة من نهار بلاغ فهل يؤلق إلا للقوم الفاسقون إيه إبامي لطول لهم إلا القوم الفاسقون نجاو تمنانو ebe ko se ni ti o le pa ba ni afan fasiku na that means pe awon no de o de pelu olohun o si le pa baya iya to ja pe gbogbo mi ate won ope laye to won ma o pe aro la de be ni abosa abakumullah ama mo fe lo gangan ni pe olohun so ba n fa nabi awon afa la won wa de be pe al anbiya mas'alatul ulama an ulil asimi awon ni mas'alatu العلماء ينقل الاسم اور اوا فانو ما ادرا ان بي بيري ان فان باتا اوا تا لا وان اولو الاسم كان سي قال بعدهم علامي او جميع اولو الاسم اوا كما دون وان وان غبا وان انبي اولون ني اولو الاسم كي ساپا كان ودليل ايجاي تي وا وي بي غبا انبي اولون ني اولو الاسم كيني ديلو ايلو تي ودليلوا على ذلك اوان ني دليلو تا وان ني بي ولقد يهدينا الى ادم من قبل فنسيها ولم نجد له عزما وان تشوفا جاد بي اوغو انبي اولون ني اولولي اسيمي ني اولون او في سي اسيمو رو يادام ipe ngba to so fadama ipe wala kada ko ni ahidina ila adama min qabilu fanasiya ati mu mana wa ba siwaju fanasiya o ti gbagbe wala munajidilahu asima la munajidilahu una asima woni asima ti be hun ke se pe adama ko kia lati se lohun woni ke amu asima ti be hun ke se lese ẹ̀dá kan tó ní ásímù ni láti má rọlù ń tọ́lọ̀ wọ̀ fẹ́ tàwílù tí wọ́n ti wọ́n mú wánu tí wọ́n fẹ́ ló ń bẹ̀ ni pé àwọn wá mú ásímù àti wọ́n wá pé irú ásímù tọ́lọ̀ ń wí òun ni àmọ́ àmàràjẹ̀ ètò wọ̀lákà yìí ánàlẹ́ ọlọ́mà àkọlù bí àná dáadáa òlì ilẹ̀ ásímù bí àná dáadáa òlì ilẹ̀ ásímù kàmúzà tó ń gbogbo ọjọ́ tó ọba ti fẹ́ gbé kọ́ ìdà kalẹ̀ kọ́kọ́ lọ wà alukur'an dada lákàyè kan ò lè tán pa alukur'an kíkà ní lákàyè ẹnìkan mú àbí bó ṣe yẹ kó rí nìyí tí ọlọ́run sì ti sọ̀rọ̀ kalẹ̀ kí lákàyè wá borí ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ ọlọ́run ní kọ́ kọ́kọ́ sá lọ díẹ̀ náà àwọn táwọn wá dúró pé wọn ò ju márùn-ún lọ gbogbo ànábì ọlọ́run kọ́ ni ulul asm min ar-rusuli àwọn ní wọn ò ju márùn-ún péré lọ aya alquran meji lo abaki e te ba bi pe olule asimi marun ni wanda awon ju marun wo so fun oju marun lo pelu aya alquran meji to baki re kila aya alquran kila la koko shara lakum min ad-din ma wasa binha walladina ohayna ilayka wa ma wasayna bi ibrahim wa musa فِيهِ كَبُرَ عَلَى الْمُشْرِكِينَ مَا تَدْعُوهُمْ إِلَيْهِ اللَّهُ يَجْتَبِي إِلَيْهِ مَن يَشَاءُ وَيَهْدِي إِلَيْهِ مَن يُنِيبُ ayala kokoni ti mi ja pe ngba tolorun fe da ko won oju marun lo
Shara lakum min ad-din ma wasa bihinuha. Ofi awon Olorun oba ta se ninu ese yi ta fi ranse sinu wa. Walasi awhayna ilayk. Kati beyan domiru anabi ni ateyita finanse siri anabi odimeji. Wa ma wasoy nabihi Ibrahim. Eita finanse anabi Ibrahima odimeta. Wa Musa. Eita finanse anabi Musa odimeni. Wa Isa. Eita finanse anabi Isa odimanu. Ani akimu dina wala tatabaraku fi. Ani akimu dina wala tatabaraku fi. E imara anu imogwe tuwesi le ilo wakweke naruwesi mi ebodo ya kwe numbe. Kabura lal musrikina matadiru hum ile. Awa al musriki olu sebo tu wangpepe lo bi iti wangpepe lo si diye ya to solo un. Allahu yejitebi ile ima yasha. Allah yeji tabi ilehi ma yasha. Dadu Olorun oba ye tabi ilehi ma yasha. Eni to ba wu ni o dasa leta ni o fa mara re. Wa yahdi ilehi ma yuni. Dadu pe ita fe lo ni pe ko da koko je awon marun yi. Ni suratu suara suro. To ba wa tun lo si suratu al-asab. Elekeji ni ya. Wa izi akasina minan nabiyina misaqahum wa minka wa min nuin wa ibrahima wa musa wa ibrahima wa musa wa isa ibni maryama wa akasina minhu misaqan qareeba wa izi Wa minka anabi ni to tun rifa si yan wa minna ala ni minnu anabi nu lo si keji wa ibrahim lo si keta wa musa musa lo si kerin wa isa bin maryam isa ma maryam lo si karun wa kasina min yumida qani akasina minihu mita koni golizo ade unta gba lodo won to tobi lade unta gba won ko da koko je amaru yi holo le asmi na rusu that be fe awon maru yi na ni won le jumaru lo bi awon apa ka fa ba so pe gbogbo anabi olorun ni rulule asmi awon maru lo olorun juwe fun wa o si to eyi abie ma aya mejeji oba wa kile are aya to se matlab to fi si de gan o ti kile oro yi pe fast bir ama sabara ulil asmi min ar-rusuli ninu wan ke se gbogbo wan ni min ar-rusuli so olorun o wa ni soro ka ma babe en to mu pick amara nu yi pe awon eleyi ni hulul asmi te ba ni awon eyan ti won ni determination pe eyan wa determine wa determine eh pe eyan to dite awon people to awon to nso imaran to nso wo yi awon eyan awon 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 deda to ni strong mind won wa determine ki wa ni ti won fi ri be bọlọ ba ti wa soro kale ibe la won ni mo wa se si pe olorun ni so ti osi eja wa in to wi won lara won in to olorun wa wi lara eni kokan won la wa to bo na alquran ibe igba to olorun ji oye wa yi pe awon anabi olorun awon marun ni won to wa ni awon maranu yo
awon lohun ri pe emi won yi gan ngba ti o wa side won o wa la nabi ru nere akoko naam anabi nu o wa ri be ko ri be aya ta nfa won la pada si o ipe wa lo ko de arsalna rusulan da ko de arsalna nuha ولقد أرسلنا نوحا إلى قومه يا إلا فرارا دعايا دعوان دعايا pipe pe tin pe won so o ma mi ate poro o mo ro aje se roji oko taju bayi lo olorun wo poju otin wu lo nbe ti peju awon wo lo wa nkoju oyi o ni ha ki lo tun fe se kullu ma daudu takbir lahum ona oni ba won ja yin tin pe won funa pe mo fe to ra foriji fun olodo ore olohun yin tin won tun se fun ko won amọ ma alu asabiya hun fi azani won wa mo ma ni ka won wa ti bonu eti won tori pe won fe gbo ntin wi postagin show si abahu ona ko hun mi ga ti ma se kowo bonu eti won tun gbo hun mi won tun wa lo mudufe won tun da bori tori pe won fe gbo mi wasaru wasdegimaru segibara wasaru won taku ni won taku won da isdegibaru won se konkina isdegibara ni ti se konkina no my need do jihara oni bo su mi ti ma ti se mo ba o pe abi won ogbo ni mo ba tun bere si ni logun do mani alantu lahu wasrartu lahu israra yara mo pe won koko le ko kan mo ba tun bo gbagba pe ba tori pe me olon le igba mo ba tun bere si ni kede mo tun kede mo ba tun mo tun da lago mo tun la ko ewo e wa gboro olohun Oni wo bi se se to yi. Agbo ni alantu lahu wasaritu lahu israra. Wa quli tustaghfiru rabbakum wa innahu kana ghafara. Mo pe won koko. Mo pe won ni gbangba. Mo pe won jenje. Mo lahun soke. Inti na ni o. In to je lawon ma pe ni ulule asim mi na rusulinu is a foriti ni o ni tin so fun wa na ni ke se poro mi le wa si mi o le in hana fun wa in ba tun wa je mo ni faculty is that viru ma go no kan gafara is mo wi fun ni pe won ten se yo da is that viru ma go na u kan gafara e ma to ra foriti lodo olohun oba oba ti foriti lo olohun isili sama alaikum midrara ba ni o ma so mi kale fun yin ni sama wa yumdirikum bi amwalin wa bani o yin te le ta en so ti e ni so ti mo na o ma salekun owo yin yo ma salekun omo yin wa ji allah ko jannate wa ji allah ko ni jona ma malakun nu ni mo sise nu ni mo sise mo damu malakun ma gbogbo lohun yan malakun ki lo wa de tari juna lillahi wa qara wa qad ghalabakum siwa ki lo de te farabale olufolohun ki lo de te farabale bo n lo da yin ni pele pele Olorun lo de ayin ki lo de te farbale fun. Alam tara. Alam tara. Ke ba sabi asamawati tibaqa. Waja'al al-qamara fi nura waja'al ash-shamsa. Waja'al. Ba tori be ko tori e ba won ja. Yin wa tun so da do Olorun fun pe abe ri la layi da ni. Abeni ti n polowo e fun yeri lo babu ni e wo daada re ohun lo da sama lo gbe sama kara o ke fa kala ko lo o sabu sama wa ti ba ko o ko sama kun ra wa ni pele pele fun yin wa
وجعل القمر فيهن نورا وجعل الشمس سراجا والله أنبتكم من الأرض نباتا ثم يعيدكم فيها ويخرجكم إخراجا والله جعل لكم الأرض بساطا لتسلكوا منها سبلا فجاجا men asubula asubula oba yin fun re lo grade le fun yin ke ba le rona ke rona olorun si grade le fun yin alislamu wanajahu alislamu wanajahu nitori ko wa si bi won se se toni na toje ko lohun wo so pe ulul atimu ni mina rusuli nuhu la koko wan o ti wa de stage ko su ko pada aman ti o le je won pada ti an fi rase yori tabuligu ni won mo oro de bi ti won lo lo je kinu wo ma so ni suratul araf anakumulla uballigukum risalati rabbi oni da se to be se ru ke se to te ru pe fi su mi وبلغكم رسالات ربي بوكو واتن وي لري بي كين پادا اوني لتر اولون مي سيت اولون اوبا مي ران مي اوني مو دي بيتي لو اي دي بي مو مو دي له لري وان صلكم اوني اي ري اوري مبي ايا 62 59 نزراتو العرف وبلغكم رسالات ربي وانصر لكم واعلم من الله ما لا تعلمون أوجبتم وأن جاءكم ذكر من ربكم على رجل منكم لينذركم ولتتقوا ولعلكم ترحمون فكذبوه فأنجيناه والذين معه في الفلك وأغرقنا الذين كذبوا بآياتنا إنهم كانوا قوما عمين ولقد أرسلنا نوحا إلى قومه فقال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره إني أخاف عليكم عذاب يوم عظيم قال الملأ من قومه إنا لنراك في ضلال مبين إنا عوان سورو طبع دي لنانو آري وعي قد ينيري اتدارو فبو اينو آنو آنو جدي كوزو قوين كاتو دا جنتا سيلو كيبا ما دا يو يو باي سو يو لنراك في ضلال مبين ari onu anu to tobi oni anu to tobi lo npe wa si kola ya kam ko si tori ere ko binu oni mo pa yin ijo mi le sabin dalala tun no le emi onu walakinni rasulun min rabbil alamin moje latodo olohun oba to si foju han ubaligugu risalati rabbi wa ansaw lakum
ọlọ́rẹ̀ lè fi sún mi. Bọ́lọ́hùn bá ní gbogbo. Yọ́ ní ẹ̀ lè fi sún mi. Kíkẹ́ tó lọ ọ̀nà mi nìyí rí pé mo mú débi tí ń lọ. Wà á sọ ohun lakùn. Wà á sì ní ṣe fún yín. Wà á lámú mi náà. Aláhi máa láta lámú. Àlẹ́mú mi náà láì máa láta lámú mi. Nǹkan tẹ́ ẹ̀ mọ́ ń pọ̀ ọlọ́run ìmí mọ̀. That means pé wàhálà yẹn lọ́wọ́ á ṣe fún 950 years. Tó fi wá rí pé ọlọ́run ní inú oto. Fàkásà ń mú òtún fàánù àhún sọ́ọ̀lì mọ́. Tó wá di pé ọwọ́ á lọ kan ọkọ̀. Lọ́nà tó mọ́ wá kún wọn bẹ́ẹ̀ méjì. Níjọ́ tí ọwọ́ á kún wọn náà. Èmi bí àmì kún lè sá ọjẹ́ ìní sinẹ́yìn. Ọlọ́run ni máa mú wa. Níjọ́ tí ó kó bẹ̀ náà kí lórí kó. Ǹjẹ́ gbogbo adúrún wàhálà ìhun náà ni ànábì nù ló ṣe gbogbo ìṣòro tó kojú rè tí ọlọ́run bá fi fún ní àwọ́dù kan máa bẹ nínú olúlẹ́sìnmí nínú rúṣùlì. Nínú rúṣùlì ìpè àwọn tó kojú ẹ̀hún bí ọmọ tá a ránṣẹ́ agbọ́jà fún ó ṣe wàhálà ó ṣe fi tínà mọ́ mi títa o bá mi ẹ̀ka ọjẹ́ ajé ìwà ọmọ àforítì tòdò sí ẹ̀wọ̀n ọ̀rá láàárọ̀ àwọn tọlọ́sàn wà ó tún dódò ọ̀sán. Báwo ni bákan náà ni lóde àwọn alálẹ́ ajé ọ̀wá wá ilẹ̀ wa ń sú àánú abiyamọ wá sí pé ọ̀ràn yóò ní gbé máa bọ̀ wálé ọlọ́run ọmọ ajé wa lọ́la irú bẹ́ẹ̀ lọ́run wa sọ fún nínú pé ń bò dó láàárọ̀ wọn ọ̀rá ó dó lọ́sàn-án wọn ọ̀rá alẹ́ náà tún ni wọn ọ̀rá máa bọ̀ wálé. Wà ó hi àìlànà hi ànáwó lẹ́yìn omi náà mi nǹkan omi kà í là máa kọ́ di àmà náà. Fàlà tabutẹ ibi máa kánú yẹ fàlù nà. Wà á sinà ilé folikà bí ayú nínà wà wá yìí náà wà látúkà tìbú ní filẹ̀ sí iná zọlá mú iná mú kírọ̀ kú. Wà látúkà tìbú ní filẹ̀. Ọlọ́run ni máa bọ̀ àmọ́ ọba ti wá dé má bá mi sọ̀rọ̀ ń pa àwọn tí ó tẹ̀rí mú mọ́ o. Níjọ́ tí ọwọ́ adé náà kí lórí kó àmọ́ lọ ní o ti ẹ̀ gbìyànjú oko ọmọ ṣe oko àfaradà mi ọ̀rọ̀ mi náà lọ sọ tó yìí ó ní sàlámù àlànà sàlámù àlànà ọlọ́run ní kí ọ ní kíkí lókùn kí n kí ọ bí ìgbà tàbí amádé tó ti yà ṣe mọ́ mi ìtumọ̀ pa sáfowó lẹ̀ náà wá jẹun náà jẹun ọlọ́run wá ní sàlámù àlànà sàlámù àlànà ọlọ́run mo kí ọ o nuhu. Ǹjẹ́ ọlọ́run bá lọ́sọ bẹ́ẹ̀ ó ní mo kí ànábì nù ó ládùúgbò wàhálà tó ń ṣe yìí mo kí ẹ. ọlọ́run mo kí ọ fídẹ̀ àlàmì nínú gbogbo ayé mo kí ọ. Ọ̀rọ̀ mi náà lọ dààmú tó báyìí sí. Àwọn àfáà ní bínú bá ṣe pẹ́ bí ìgbà tó fẹ́ kú ánú ọlọ́run fún mi lẹ́mi sí ọlọ́run kí ni torí ọ̀rọ̀ jẹ́ ń dàgbà jẹ́ ń ṣe díẹ̀ sí bóyá wọ́n tún gbà yóò sì tún bó lẹ́mi kún tó bá tún lò yíwù tán ó ti tó ní ẹ̀ tún fún mi lẹ́mi díẹ̀ sí bẹ́ẹ̀ bá tún gùn. Iṣẹ́ yẹn ló ṣe wàhálà ló ṣe lọ́fíà ìwọ́dì tami. Nná kàdọ́lì kàná jí sí límù sí ní iná iná omi ní ìbàdí náà ìmọ̀ omi ní. Ọlọ́run nínú wa nẹ́bí kì í sẹ́ni tó ní kíyèsí. Ó ní bẹ́ẹ̀ mi ṣe ṣe ní bẹ́ẹ̀ mi ṣe ọlọ́run nínú omi ìbàdí náà ìmọ̀ omi ní iná. Nná kàdọ́lì kàná jí sí límù sí ní iná. Bẹ́ẹ̀ mi ṣe ṣe fáwọn tó bá ṣe dáadáa pẹ̀lú mi nìyàn. Iná omi ní ìbàdí náà ìmọ̀ inú àwọn ẹni mi àwọn múmìnì lọ́wọ́ aláforítì ni. Ǹjẹ́ ọlọ́run bá lọ sọ bẹ́ẹ̀ ó ní ànábì náà ò nínú àwọn ẹni tèmi ọlọ́run bá lọ́wọ́ aláforítì ni. Ẹgbẹ́ olólè asinmi nínú àrùsùn pé tí a bá ní ẹni àkọ́kọ́ wọn ọlọ́run ta ní ìbátẹ̀ wa lọ́jọ́ ẹni àkọ́kọ́ núhù náà lẹni àkọ́kọ́. Àlè ìsìlámù wà nàjà hù. Alé ṣe la mọ ànájà. Wọ́n fi mọ̀ yí pé solution tí ìta ń pè ní ìṣòro problem bá débọ̀ lórí pọ̀ ń wá àṣeyọrí àti challenges
solo zara ni ko determine ko ma ba ni failure no would determine o de stand ma ji se olorun yi in wa kodun o fi wa ka pe 950 years ko si re afi gba tolorun ni ma bo be wa ni to ba lodo anabi ibrahim alayhi salam ouna je kan ran ulule asimi mi na rusule baba ri ma fu ibrahim ka lo si pe wais wais bi tala ibrahim rabb bi kalimatin fatamun wala inni jahilu kalin nasi ma للطائفين والآكفين وركع السجود وإذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا وارزق أهله من الثمرات من آمن منهم بالله واليوم الآخر قال ومن كفر فأمتعه قليلا ثم أضطره إلى عذاب النار وبئس المصير النبي إبراهيم عليه السلام أون لكجي إن أولو لأسمي mina rusuli ina awon to ja ti pe won determine ina awon abi olohun oba ti ja pe ta le so pe won ni strong mind bi pe ise yi a mu debi ta n lo ni nkan koju won won si face e inu to koju ibrahim ni pe a bari ka wa wa nabi ibrahim olohun ni وَإِذِ بِدَلَا إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ Ola ni tori pe Ibrahim o fe saseyori awa ni nkan kokolu pe a fi nkan kokolu adanwu bikalimatin fatamhun awon afani bikalimati to lo nwi hun enu afoko lere awon afani ogbon adanwu ni pe in to takura awon silent to ni 30 ni awon kan ni mewa ni iwo lorun be okay wa je ki n wa so fun o ka wa na wa fe ka gbogbo 30 a ti fe ka mewa wa ja meyo kan in to koju ibrahim tori professor se yori na ni inu eyo kan to koju e wa lo si suratul safat si wo le gba o di dia fun wa si to si lohun si lohun won si mo le ni olohun o wa wo mo ori eyo kan to ri wa ni olopa re ismail ba mi lo si asu safati ko wa qala inni zaibun ila rabbi sayadi rabbi abuli minas salihin فبشرنا بغلام عليم فلما بلغ ما وصايا قال يا بني إني أرى في المنام أني أسبوك فانظر ماذا ترى يا أبتي فالمات مرسى تجدني إن شاء الله من الصابرين ولما أسلم وتله للجبين وناديناه أيا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين
وفديناه بسبوع عسير وتركنا عليه في الآخرين سلام على إبراهيم كذلك نجزي المحسنين إنه من عبادنا المؤمنين إن باتيون كا أداو يبقي لا توفي ربكي ولي لو كوش كومبلين nitora ara ya pe ko complain ni alqurani aya pe ko complain pe wa man yargabu amin lati ibrahima la man safiya nafsuhu wa laqad istafainahu fid dunya wa innahu bil akhirati laminas salihin izi qala lahu rabbu aslim qala aslam tulil alamin ko complain ninu ibe a ma ye gaba mi lati ibrahim illa ma safia nafsahu kene ko lohun tun fe mu nkan mi wa yato fun ti ibrahim mu wa illa ma safia nafsa olohun na fe n to ba ti gosi re wala qad istafaina wa fi dunya ibrahim istafaina fi dunya musaleza laye wa innahu fil akhirati la minas salihin lọ́wọ́ alikiyama nọ ẹni ẹ̀sà náà ni ibrahim ọbọ̀ sí i. ìsìnkọ́ lálẹ́ òrọ̀bù asílẹ̀. nígbà tó lọ́wọ́ ọba rẹ̀ ń bá sọ̀rọ̀ wípé ibrahim aslim tupa ju sẹ́lẹ̀ fún mi gbàfà. ọ̀la asílẹ̀ tọ́lẹ̀ ọ̀bẹ̀lẹ̀ alẹ́mi. wọ́n tẹ̀sẹ̀ máa bí ọlọ́run léèrè pé torí kíni. ó ní aslam tú. Rọ́bìnrin àlàmínà. A tọ́ba síwọ̀ ló wí. A ní rọ̀bìnrin àlàmí. Ó ní mo ti ju pájú sẹ́lẹ̀ dàní sí pé kò kọ́ńpléènì. Gbogbo àdánwò yìí ó fèsì ẹ̀ látọ̀dọ̀ ọlọ́run kò torí ẹ̀ wí nǹkan mí sọ ọlọ́run lápé sọ wà sá. Síjọba ẹni pé wọ ọlọ́run yìí wá. Ibrahim ò wí. Gbogbo bí ṣe mu wá ń gbà náà ni. Torí pé kíní wá. Ilọ̀ bí a ṣe yọrí. Bí ẹ gbogbo bá mi ò yẹn ṣe wá ń ti sẹ́gbẹ́ kan ni ó di táàmì lérí ti ń fẹ́ àṣeyọrí òun pé ń débi tí ń lọ. Ìwọ kọ́ wàá dá ìfàtì ni. Tó ní jẹ́ ń ṣàṣeyọrí ń pe sẹ́gbẹ́ kan. Ẹnì kan ọ̀dábẹ́ síwájú rẹ̀ rí. Òun náà lẹni àkọ́kọ́. Tí wọ́n lọ́dà gbé lórí pákó kò gé. Tó fi mọ̀ yìí pé ní àwọn àdánwò tó rí láyé. Lágbàlagbàra bẹ́ẹ̀ lọ́mọ wá sí bàbá ka gbogbo rẹ̀ ẹni tí wọ́n wá ní kó mọ ọmọ tó bí ọ rí ọ là lálà ó sì gba mẹ́sẹ̀jì bẹ́ẹ̀ pé ọmọ yìí òun dù tí òun pa. Bí abúlé mi náà sọ̀lẹ̀ hínà. Ọ tọrọ ẹ ní o kò tọrọ ẹ lọ́wọ́ èṣù o ọwọ́ ọlọ́run ló tọrọ ẹ o pé fi mí sínú àwọn ẹni rẹ. Ọ̀bí abúlé mi náà sọ̀lẹ̀ iná bábà ṣẹ́rin náà omi gbọ́lá mi ní alẹ́. Habili ọ tọrọ nínà. Mínà sọ̀lẹ̀ iná nínú àwọn ẹni rẹ ni kò fún mi kódà kò tún béèrè ọmọ tábà yìí pé nítorí kìí sọ ọmọ rẹ ni wọ́n fi ní ọ̀pá. Mínà sọ̀lẹ̀ iná pé ọmọ tí ń bí ọ o olú ọmọ ni ń béèrè lọ́wọ́ rẹ o. Ọmọ gidi ni ń bèrè lọ́wọ́ rẹ o ọmọ tí ó gbẹ̀yìn tẹ́yìn ṣe ni ó dìdí ìyẹn rí ẹ̀ fọlọ́run pé mínà sọ lè iná ọ yàtọ̀ fọmọ tí ọlọ́run ní kí dírò pa. Wọ́n rí wíṣẹ́lẹ̀ yìí hùn lẹ́sẹ̀. Amọ̀lùgọ́lá mọ̀kánà àbáwá òmò mìlẹ́yìn. Fàṣínà ìròrí kọ́mọ̀ tugu yà náà wà kúfúrọ́. Ismail ṣe bẹ́ẹ̀ kìí sọ ọmọ tí ó kóyà ṣe bàbá tí ó kóyà àti bàbá ṣe lọ́hùn ọmọ rẹ ni bó ti wájú ọmọ rẹ ọmọ tá a wá tọrọ tọjú ọmọ rẹ lọ́dọ̀ ẹni rẹ. Kọ̀lá má balaga máa ò sáyà. Tó sì fún wa tá a sì rápẹrẹ pọ̀ ọmọ rẹ ni. Gùlámì ni Halimi. Wọ́n dẹ́gbà àwọn arìnrìn ìdùnnú. Ń wùwà dùnú ó fi wá di gìrì pa. Kọ́lá yàbù náà yà ń ní àrọ́bìlì mọ̀ náà mi à ń ní à
asbauka. Ama mi mo mari pe mo duo. Inni asbauka. Mo ri pe mo pa. Fansur masatara. Fansur. Masatara. So ma ipe fansur masatara un ibere o la kai mi. Ki lori si. Fansur masatara. Ki lori soro yi Ismaila. Wala ya abati fualima tu maru sate jiduni insha Allah mina sabin. Lakana Ismaila abazofu. Ya abad. Intojo tolo mwamari nu. Bio so mari wabafuni yo yiwo. Toro mare o mare ni ogbo ti baba ti ya o mare lanu babo se nde onde di to mare to jo toro mare le do lohun ba nu ni o mare hun ni ogbo ti ya re ati baba re o mare nu o wa ni a baba mi baba n bere pe abe mati molani ki lori sala yi o so pe ki lori sala ni bi lere oye ko ma bi le pe ru adawun baba mi ko so be oni if al ma tumar ti wa pa ila se ni e tete se sa te ti duni insha Allah mina sabiri so ma pe a kan si smela kun na awon olule asimi ni asimu nbe lara e ti e na nde a kan si smela ma olule asimi ni asimu nbe lara e ti e na emi ti e na yi Tedidoni inshallah o mina sabiri one za oba mi madam it won ni o se ni olo se oba mi na awon to ni suru koni da mi damu o falamma aslama wa talahu lil jabi ala nigba ti baba to ma ti won oja miyan lama aslama nigba ti won wa ja miyan sumelo oja miyan ibrahim oja miyan ti won ju paju se ele fe mi olohun wana daina wa ya ibrahim ala nile kana mo ba logun yin ba npe ibrahim mo ni ibrahim odi so da kitaru ya ala to lan ala ti se inna gadalika najisil musini ala ni ibrahim o ko ma se ba won eni gidi se lo se fe mi olohun ni inna za lawal balaul mubin ala nile ti mo se yi ti mo fi kan yi balaul mubin yi ti ma da wo wa ama ko se to ga to le ti mo fi kan yi wa fadaina bi sibun azim wa fadaina bi sibun azim fadaina bi sibun azim ala ni mo ba fi agbo to tobi mo ba fi ropo fadainau bisibuhin azim ni fin jati pe eni ti o ba ma won eyan sorire jati pe eda ti o la won eyan ta npe ni success ni iwo to ba fe mu won de be o determine ni o bi ibrahim o ba determine omo la ba ma pado ni determination ta na ibrahim ni jo yan lo pin omo lo so deran Fadaina bisibuhin azim wa tarakna alayhi fil akhirin ara ni mo fun alagboropo o seun tarakna bi arin ala nla to ni tubo mama eran ni ma gba ko ma ja pa awon to ba tele eran na won ma pa salamun ala ibrahim ara ni oku omo se mo kio oku omo se nu islam yi o salamun ala ibrahim ala ni mo kio ibrahim adalika najisil musinina ala ni ba won ni rese se ni wa ibrahim se fe mi olohun innahu min ibadina almu'minin ala ni ibrahim un min ibadina almu'minin ọlọ ninu awọn eru wa to je mumi ni lo wa dari pe a ibrahim eda kan to je ko strong o strong ni my they are strong o strong gan ibadan mu'minin ipe olole asim
nenu ti won fe ka se yi pe ti soro ba de abi challenge ba de stand ko de determine won stand fun won de determine lo je won sa se yori ni won fi de eni tolorun ki ba ma ki won o yo robisi won ni nitori pe ati ru eni ti soro be wa ti o ti stand ti o si determine olorun robisi egbe yin ni se ba dawo won gbe ba won tun ni si jidule adama adawo ni na waza jadulillahi bizalam ya qomina sajini ara ni gbogbo won fori kale lam ya qomina sajini na won kan fori bale qala ma manaka alla tasjuda iz amarituka olorun wa ni kiloko fun o tolorun ma so pe ibrahima eni re ni ogbafa teyin oba wa mo yi re o wa mo yi eni ti ogbafa folohun ti wa n bo lohun rojo ohun ogba aigba won olohun ti wa n so pe kini nkan to po fun leni ti mo ni o se to fi se ala na gairun minni o lele yi adama emi lore ju lo khalaqtani min nar wa galadna o ni tani inu na lo ti de o mo bi to ti de mi ni ibi na lo ti don wa dele yin bi arofo kola fa biti mi ni ba ma e kunu la ga nda da ga ba bi ya o lo ko bi si eni fa biti mi ni ya de ma e kunu la ka nda da ga ba bi ya ko be oro bi si e akruj innaka min asagirina ori jade faru te wa ba so fun e ori jade sita e olo ni ko ife di o innaka min asagirin o tun si o je yan yi ma lato ni lo o ti de yan yeye lo de mi olohun o so kale be lo ti fe na ro eni o ko pasi ni ndi ara ba o bene ro re ni amako pasi latara pe ko ni asimu amagba ti o ti si asimu ti o si stand ko je ko so seat asimu ta nabi ibrahim ni to de stand lo je ko de ni ti won ki amo won oni ohun wa de ni ebu ke o ti de ni ebu lato ni lo o ti de yan eye to de ni kata mo kan a foju commonize a ni foju iwo ma lawujo walanzirini ila yawmi yubiasuna kola innaka minal munzarina kola fabima akiwetani laki hudana la usirato kali mustakim dhumma lati anna umimbeni aidihim wa minni kalbihi wa ni aimani wa shamailihim ولا تجد اكثرهم شاكين ito be yin ti enu tori pe ko roju eni to roju ba n pada to ro ibrahim be lo e kasun si na umini badina lil mu'minina inna umini badina lil mu'minina salamun ala ibrahim kadha najisil musini innahu minni ibadina al-mu'mini salamu alaykum wa rahmatullahi wa barakatuhu. In continuation of yesterday's lecture, that anybody that intends to succeed must learn from the mistakes of the past, Prophet Muhammad was advised to be patient like the ulul azm, the five most determined prophets of God. Number one of them is Prophet Nuh. Prophet Nuh was a determined prophet who served his community for 950 years, as referred to in the Holy Quran. He called upon them in the morning and the night, day and night. He preached to them. The latter did not listen to him. All they did was only continue to be disobedient to Prophet Nuh. In spite of their disobedience, Prophet Nuh continued to tell them that God is a God of mercy. This is the preparation of God for you. God created sun. God created water. God has given you so much. God prepared the land for you to live. God brought out food for you from the land.
continue to serve God, believe in God, seek forgiveness from God. All I'm calling you to is to just seek forgiveness. But they refuse to listen to Prophet Noah. They continue to disobey him. In spite of their disobedience, Prophet Noah made sure that he brought the message of God sent him to the zenith of that message by making sure he tells them, even when at the end of the day, God told him that, no, you've done the best you can. Come back, build an ark, put some of them in it, and you come back home. God, at the end of that sojourn, God invited and summoned Noah to come back home. But he said, Salamun ala Noah fil alamin. God says that I am saluting Noah for his courage and determination, for his determination to succeed with my message. That is why I saluted Noah. If you are determined, it may be rough from the beginning, but at the end of the day, you will be saluted by God. The same thing happened to Prophet Ibrahim. Prophet Ibrahim, a messenger of God without a child, was eventually given a child. And that same child, God says, give it back to me. I need that child. Slaughter that child. Ibrahim said to his God, I will do that. Ibrahim had asked his son, are you ready for this? The son says, Father, go ahead and do what you have been instructed to do. Ibrahim was determined to slaughter his child. But because of the determination of Ibrahim to serve God, God now told him that when I saw that him and his son were ready to serve me, I decided to let go and replace that boy with a ram. And because of the determination of Ibrahim, today we slaughter not our children. If he wasn't slaughtered, if he wasn't determined, like Munashe Farouk says, we probably will be slaughtering our children today. This is the benefit of being determined. Anybody that intends to break through in life, you must have a very strong mind. You must have a very strong action to make sure that whatever you come across, whatever pain you see, whatever difficulties you see, whatever challenges you come across, as Ibrahim came across that challenges to slaughter his own son, but eventually because of his determination, he did not do that. God forgave him and asked him to slaughter a ram. This is the reason why Maulana Sheikh Farouk is saying that Islam and success is our discussion this year, and there are so many rudiments and ingredients needed for success. Some of it is patience, determination, and action, and a very strong mind to go ahead in spite of whatever you come across. I remain yours. Khalifa Suleiman Abadina. Salam alaikum. Wa rahmatullahi wa barakatuh.